máa pèsè ayẹyẹ ìkórè ti ọdún 2020 tí a ń ṣe ní ọjọ́ ìní tó jẹ́ 08/27/2017. Ṣáájú ohun gbogbo, orúkọ mi ni Senior Evangelist Idowu Odenosi, ti ìlérí Olúwa. Ìlérí Olúwa jẹ́ ṣọ́ọ̀ṣì kan pàtàkì tó jẹ́ pé ní ilẹ̀ Amẹ́ríkà, pàtàkì ní Brooklyn, tó gbé tẹ̀lé sí. Ó jẹ́ ìkan kókó nínú àwọn Celestial Church tó wà ní àgbègbè bíbá yìí. Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, ìsowọ́pọ̀ pọ̀ nínú ìjọ wa yìí láti ìgbà tí mo ti wà ní ìjọ yìí. Ìgbéga máa ń wọ ìjọ yìí. Gbogbo àwọn ọmọ ìjọ yìí ló ṣoríre lóní ìgbéga. Pátẹ̀ tí wá tó tó di pé a wá ṣe ọdún ìkórè tó kọjá, káta wá ṣe ọdún ni Ọlọ́run ti yan olùṣọ́rire fún wa. Ọlọ́run ló yàn án, ìyẹn ni bàbá wa nínú Olúwa, bàbá mi nínú Olúwa. Superior Evangelist ní ìyàwó Dùmílà. Láti ìgbà tó dẹ̀ ti gorí àlééfà, ìjọ ìlérí Olúwa parí. Ìdàgbàsókè ti lọ wájú ó dẹ̀. Ìkórè tọdún yìí, ó kàn mọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ṣe ṣe nítorí pé àwọn àgbààgbà ìjọ yìí àgbáyé ni wọ́n wá látorí Superintendent Ọlọ́run ní Ṣọlá tó jẹ́ aṣojú pásítọ̀ wa pẹ̀lú bàbá ìrẹ́mìrẹ́. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún wa gún wa sí ẹyìn fún wa yẹ wa sí lọ́dọ̀ ìjà aládà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àṣeyọrí ìkórè ti ọdún yìí. 29th anniversary of the harvest. The harvest is titled Restoration. And the committee of this 2017 harvest comprises of men and women of good color under the chairmanship of Superior Evangelist Kola Adeyemi and other members, including the youth too. There are some youth co-opted about it. So we thank God for the success, because it is a success. God has been taking control of it. And I use this opportunity to employ our members, both male and female, all those my father in Christ, to continue to be in peace and in friendship and continue to worship the Lord. God with God, all things are possible. We should jettison all worldly things and let God take total control. God bless you. Thank you very much.